Ọlọ́run ẹlẹ́dàá àwọn àtayé tí ó fún wa ní àǹfààní àti ọ̀fẹ́ mi láti pàdé lónìí. Àdúrà mi ni wípé Ọlọ́run tí wọ́n la àwọn ewu oṣù mẹ́ta já sẹ́yìn tí a tún mú ẹlẹ́ẹ̀kẹrin èyí tó kù níwájú wa pẹ̀lú ewu lásìkò tí ń bẹ níbẹ̀ a ó là kọjá lórúkọ Jésù Kristi Olúwa wa. Ogun tí ó borí wa láwọn kọ́tà tó kọjá yìí yòókù ní borí wa, agbára yóò dì wá mú lórúkọ la Jésù Kristi Olúwa wa. Ìwé bí alẹ́ rè yóò ti pẹ́ tó tá a máa sọ̀rọ̀ lọ́rùn, yóò ti pẹ́ tó tá a máa gbọ́ ọ̀rọ̀ lọ́rùn. Mo wá dáhùn wípé mo fi ìbéèrè dáhùn wípé yóò ti pẹ́ tó tá a máa jẹun. Òpẹ́ nìkan sọ wípé níwọ̀n ìgbà tá a bá wà láyé àwọn jẹun náà ni. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Ọlọ́run sísọ àti gbígbọ́ àti ṣíṣe, torí pé oúnjẹ ẹ̀mí àti ọkàn wa ni ọ̀rọ̀ Ọlọ́run jẹ́. Bí oúnjẹ ti wà fún ara bẹ́ẹ̀ lóúnjẹ tẹ̀mí wà. So nítorí náà oúnjẹ tẹ̀mí òun ni ọ̀rọ̀ Ọlọ́run jẹ́, kò gbọdọ̀ sí wa ní sísọ pẹ̀lú gbọdọ̀ sí wa ní gbígbọ́. Bí a ti mú ẹ̀kọ́ ìtọ́sọ́nà Ọlọ́run wá sí òpin lónìí, à ń wo láti àwọn tó ti yapa kó lọ́dọ̀ Ọlọ́run sí àwọn tí connect máa Ọlọ́run yẹn padà. Bí a ti yapa tẹ́lẹ̀, bí a sì connect máa wá rí pé àwọn èèyàn mẹ́ta ló wà ní àpèlé gbèǹdéke yẹn. Gbèǹdéke yíyapa kó lọ́dọ̀ Ọlọ́run àti padà sọ́dọ̀ rẹ̀. Ipa èèyàn mẹ́ta ni. Ipa àwọn àkọ́kọ́ ni àwọn ẹlẹ́ṣẹ̀. Psalm 119 verses 176. Ó ní èmi ti ṣìnà kiri bí àgùntàn tí ó nù, wá ìránṣẹ́ rẹ rí nítorí tí èmi kò gbàgbé àṣẹ rẹ. So ẹ bá tún wo àpọ̀lọpọ̀ àwọn ẹsẹ̀ bíbélì bákan náà, á rí bó jẹ́ pé àwọn tó nù wọ́n ti sọnù kúrò ní ìtọ́ni, wọ́n ti sọnù kúrò ní ìlànà rẹ̀. Ẹlẹ́ṣẹ̀ ní àkọ́kọ́, àwọn apá kejì làwọn padà sẹ́yìn. Ẹ bá wo Jeremiah orí 50 ẹsẹ̀ 6, Jeremiah 56, Jeremiah chapter 50 verse 6. Ó ní Ísírẹ́lì ti jẹ́ àgùntàn tó sọnù, àwọn àlùfáà wọn jẹ́ wọn sọnù torí wọn ò kọ́ wọn, wọn ò tọ́ wọn sí ìlànà Ọlọ́run. Àwọn àlùfáà pàápàá ń gbà mí gangan máa ń sọnù, tọ́ra àlùfáà nílẹ̀ Ísírẹ́lì ń gbà yẹn ní àkókò Jeremiah yẹn. Àwọn àlùfáà gangan ò sí nínú ìlànà Ọlọ́run mọ́. So gbogbo Ísírẹ́lì lákòókò yẹn wọ́n ti sọnù, àwa fọ́n wọn ká. So ipò apàdà sẹ́yìn nìyẹn. Àwọn ipò kẹta, àwọn èèyàn tó wà nípò yẹn làwọn ọmọ Ọlọ́run tó ti rẹ̀, tó ti sú. Idà tá a mú lọ́wọ́ yẹn, idà ìfarajìn, fífara wọn jìn, ìṣẹ́ra ẹni, gbogbo ti sọnù, ó ti rẹ̀, wọ́n ti sú wọn nítorí ìlàkọjá. Bóyá ọjọ́ tí wọ́n retí pé olùwàlà ó dé kéde, ìbẹ̀wò kan pàtó tí wọ́n rí látọ̀dọ̀ Ọlọ́run wọn ò rí, ó wá rẹ̀ ọkàn wọn. So ipa èèyàn mẹ́ta báyìí ló lè sọ ìtọ́sọ́nà yìí nù. Bẹ́ẹ̀ tó ló wá fẹ́ dá wọn padà. Eléyìí láà fi parí sínú ìtàn Lúùkù orí 15 tí a mọ̀ sí ìtàn ọmọ nínàkúnà. Ní Lúùkù orí 15 ẹsẹ̀ 11 yẹn, Lúùkù 15:11, Lúùkù 15:11. Ó ní bàbá kan náà méjì. Èyí àbúrò ní tí bàbá pín ogún ẹ̀ kó ń bá ní àjò ń lọ. Arígbó pín ogún fún un. Ìgbà lẹ́yìn ọjọ́ díẹ̀, lẹ́yìn oṣù díẹ̀, lẹ́yìn ọdún díẹ̀, kò fi owó yẹn ṣòwò. Ó bẹ̀rẹ̀ sí gbóbìnrin, ó bẹ̀rẹ̀ sí mutí, ó bẹ̀rẹ̀ sí ta tẹ́tẹ́. Gbogbo owó ìtàn. Ṣùgbọ́n lẹ́sẹ̀ 17 yẹn, ẹsẹ̀ tí ó máa ń kọmi níjà, tó máa ń kọmi lẹ́jà. Ẹsẹ̀ 17 yẹn, ó nígbà tí ó wá sínú ara rẹ̀, nígbà tó túnú rẹ̀ rò, nígbà tó pẹ̀dọ̀fin inú rẹ̀, nígbà tó rí pé ọ̀nà tó máa ń lọ yìí ọ̀nà ìgbémọ̀ ni, ó wá pèrè ṣàkíyèsí, ó pèrè wálé, nígbà pèrè wálé Bíbélì ni ó sì pé ẹsẹ̀ 17 ó sì mọ̀ nígbà tí ojú rẹ̀ wálẹ̀, sẹ́mi nígbà tó ojú rẹ̀ wálẹ̀, ó wá bàbá rẹ̀ rí. Gbogbo wa nílò kójú wa wálẹ̀, bóyá lẹ́sẹ̀ ni o, bá padà sẹ́yìn ni o, bóyá ọmọ náà tó fẹ́ sọnù ni o, ó yẹ kójú wa wálẹ̀. Ṣùgbọ́n mo wá ń tọ́ wa lónìí, mo sì ń rọ̀ wá lónìí pé ìyà tó jẹ ọmọ nínàkúnà yẹn kò yẹ kí a gbà láàyè ká ojú wa rí tó bẹ́ẹ̀ yẹn. Ìṣòro tí ò bá lè mú wa súnmọ́ Ọlọ́run ṣe kó wá fà wá sọ́kò lọ́rùn. Tọ́lọ́run bá jẹ́ ipá wa, tó bá jẹ́ agbára wa, nígbà tí a bá ní ìdojúkọ sáré ká sá fún ni, àbí kí ìṣòro yẹn kó tún wa súnmọ́. Gbogbo tọ́lọ́run gbà láì nù ayé pátápátá. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ làwọn ń pè ní ìṣòro bẹ̀, kì í ṣe ìṣòro bí ó ṣe ìpèníjà láti mú wa súnmọ́. Ó fẹ́ ká mature, ó fẹ́ fún ìwà wa kọ́, ó fẹ́ ká dógun jà
ó fẹ́ ká rí tó rí ọlọ́run ní ìṣe, ó fẹ́ fagbára rẹ̀ hàn wá nínú ọ̀pọ̀lọpọ̀ tá a là kọjá. èyí ṣe pé kọ́ wa mú wa sùn kọ́ wa mú wa sákú lọ́dọ̀ rẹ̀. tẹ́ bá wọ ẹsẹ̀ 18 yẹn, ẹsẹ̀ 18 ó ní ó wá dìde lẹ́mọ̀tọ́ bàbá mi lọ. ẹsẹ̀ 19 and 20 bó ti dọ́dọ̀ bàbá rẹ̀ gbà. irú dígbà yẹn kan tó gbó fẹ́nìkan náà lónìí yìí, ẹlẹ́sẹ̀ apàṣẹyìn àtọmọlọ́dún tó ti rẹ̀. ìwọ ló rò pé ó ti kọ́ kò kọ́, yóò gbà ọ́, ojú òsì ní tiọ́. èmi ọmọ rí tó ti sọnù, èmi ọmọ gbogbo àwọn ẹni tó dojúkọ. ṣùgbọ́n tí a bá pèpàdé òtòṣì tó pè é lótòṣì gangan, yóò túmọ̀ pé òtòṣì tó ń bẹ wájú òun. ìyẹn pé tá a bá pàdé àwọn tí tó ní dojúkọ, tá a bá tó rí tiwa tẹlifí àgbèjọ alẹ̀ ni. nítorí kò sẹ́ni tí ò mọ̀ ńlá kọjá àtolórí àtọmọ ẹ̀yìn láti kékeré tó dẹni ńlá. so tí ẹ yẹ kì í ṣe àkọ́kọ́, kò sì lè jẹ́ kan yìí. nítorí náà àgbọ̀rọ̀ sọ́nà nínú àkókò bí eléyìí, bí a bá ti sọ Ọlọ́run yẹn nù, tá a sọ ìtọ́ni rẹ̀ lẹ́nu, ẹ ti ká padà sọ́dọ̀ rẹ̀. ẹ̀mọ́ Ọlọ́run rọ̀ lónìí yìí, ó sì ń bá ọ sọ̀rọ̀. jẹ́ kí a kí sọ́nà wa ká ti padà sọ́dọ̀ Ọlọ́run lọ́yọ̀ ràn lọ́wọ́. ohun wòlíì jẹ́rẹ́ mọ́kútà náà lè dé gbọ́. títí àtúpàdé ní wákàtí mi, àánú ra kó di ọmú òrọ̀ fẹ́ rẹ̀ tó jòrò. mo gbàdúrà yìí pé olùwàkùn fi kún ọ padà. gbogbo tó ti lu nínú ayé rẹ̀ tí òrò fẹ́ fi ń ṣòfò, agbára Ọlọ́run kò di, ẹ̀jẹ̀ sì kò di, ọ̀rọ̀ Ọlọ́run kò di, ẹ̀rù òsì ní bà ọ́. orúkọ la Jésù Kristi Olúwa wa, àmín.